bá ìgbẹ̀bẹ̀ wa orílẹ̀-èdè Yorùbá ti dúró kò sí pé màá lọ skul pẹ̀lú kí wọ́n ti jí wọn gbó mọ́ Ọlọ́run ti gba gbogbo ògo ẹ jẹ́ ká máa dúpẹ́ ká máa yọ̀ iṣẹ́ tí Ọlọ́run ti parí lélẹ́yìí o orílẹ̀-èdè Yorùbá ti dúró kò sí pé ológun wọn ṣọ́kan pamọ́ kò sí pé wàá ń ṣọ́ọ̀ṣì wọn wá yìnbọn pààyàn ń bẹ̀ mọ́ orílẹ̀-èdè Yorùbá ti dúró àbá wọn sí lábẹ́ Nàìjíríà mọ́ o Yorùbá ti di orílẹ̀-èdè láyé ara ẹ̀ congratulation Yorùbá nation new nation congratulation Yorùbá nation new nation congratulation Yorùbá nation new nation a kú oríire lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbà gbogbo àwọn ọmọ Yorùbá tó wà lókè òkun àwọn ló ṣe alátìlẹ́yìn fún gbogbo ètò yìí torí wọ́n ń bọ̀ lé orílẹ̀-èdè Yorùbá ti dúró wọ́n ní wọ́n fẹ́ wá tùlù ara wọn ṣe wọ́n fẹ́ tó orílẹ̀-èdè bàbá wọn ṣe tí ṣe ilẹ̀ Yorùbá orílẹ̀-èdè Yorùbá wọ́n ní wọ́n lè máa fẹ́ ọkọ̀ tọ́mọ́ wọ́n lè máa fòkú mọ́ wọ́n fẹ́ wá sílé wọ́n fẹ́ wá sọ́lẹ̀-èdè wa bí orílẹ̀-èdè Yorùbá òsì pé wọ́n ní wọ́n ń ṣerú mọ́ wọ́n fẹ́ wálé gbogbo ẹ̀yin ìyàwó àwọn yìí tẹ́ ń tajà gbogbo yìí ló máa fún lówó tó máa fi ṣòwò pátápátá gbogbo yìí ló máa fún lówó tó máa fi ṣòwò iná wa á dúró déédéé kò ní sí pé iná lọ mọ́ wọ́n ti kẹ́kọ̀ọ́ látòkè òkun òye ti yé wọn wọn ò kó yín jẹ mọ́ wọn ò tàn yín jẹ mọ́ ilé tó yẹ kó fún prepared wọn ní fún wọn tàn yín wọ́n parọ́parọ́ ìdájọ́ òdodo òsì orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Yorùbá báyìí o Ọlọ́run ti gba gbogbo ògo orílẹ̀-èdè Yorùbá ti dúró ẹ̀kọ́ ọ̀fẹ́ àwọn olùkógun àjà ní tọ́ba fi lọ dáná kò sókun kò sóbẹ̀ òye Yorùbá kọjá bẹ́ẹ̀ ìwé kàkà láti gbé ọmọ wọn lọ́wọ́ Ọlọ́run ti bá a ṣe o sọ́rí òun ìdààmú rẹ̀ orílẹ̀-èdè Yorùbá ti dúró orílẹ̀-èdè Yorùbá ti dúró congratulation orílẹ̀-èdè Yorùbá ti dúró pẹ̀lú ìrọ̀rùn lábẹ́ tún lọ kò sí kò sógun ẹ má gbà tàn yín jẹ àjọ àgbáyé ti fọwọ́ sí Buhari kan ti ka lẹ́tà kó tó lọ orílẹ̀-èdè Yorùbá ti dúró àlàáfíà ní ìrọ̀rùn kò sógun orílẹ̀-èdè Yorùbá ti dúró àbáwọ̀ jírí àmọ́ o àti dòmìnira o orílẹ̀-èdè Yorùbá ti dúró láìpẹ́ alọ́pàdé àwọn Adele wa Olori Adele wọ́n bọ̀ láti Amẹ́ríkà pẹ̀lú ìyàwó Ọlọ́run gbà fún wa láti jàjà yìí obìnrin lọ́wọ́ lò fún wa ìyàwó Adele ojúkọ́ nítorí òun Ọlọ́run lò ó lọ sọ ní ìgbìmọ̀ àgbáyé pé ẹ sọ pé ẹ bá ti lé lọ́gọ́rùn ọdún tí bàbá bọ̀ wọ́n bá ṣe tẹ́wọ́lé nígbà tẹ̀síwájú orílẹ̀-èdè Yorùbá ti dúró nígbà lè máa lọ àti ilé báyà rẹ̀ ti lọ Ọlọ́run ti ṣe congratulation orílẹ̀-èdè Yorùbá ti dúró kò sóògùn kò sí ìjà àti lọ àbáwọ̀ jírí àbáyé orílẹ̀-èdè Yorùbá ti dúró orílẹ̀-èdè Yorùbá ti dúró àti bọ́ọ̀lọ́dọ̀ ìjọba amúnisìn ìjọba amújẹmújẹ ìjọba kọ́mọlọ́mọ akẹ́mọ̀kọ́ ọ̀rọ̀ àwọn skul wọn lọ kìlọ̀ fún wọn ní wọn múrí orílẹ̀-èdè Yorùbá ti dúró congratulation Yorùbá nation new nation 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 orílẹ̀-èdè Yorùbá ti dúró àbáwọn jírí àmọ́ àkókò ti tó Ọlọ́run ti ṣe ẹ máa jó ẹ máa yọ̀ orílẹ̀-èdè Yorùbá ti dúró àwọn Adele là ń retí láìpẹ́ a máa fi yó pẹ̀lú ayọ̀ lọ́pàá ní wọn oníkálùú máa lọ sí kẹ́kọ̀ọ́ sọ́ọ̀bìsì ó ti tó àkókò ti tó orílẹ̀-èdè Yorùbá ti dúró.